Trading order, ohun tí a fẹ́ gbé yẹ̀wò nínú fídíò yìí ní èní ni. Trading order nínú ọjà Forex òun ni ọ̀nà tí a máa lò láti ṣe rírà títà ká tó lè ṣe ìdókòwò nínú ọjà Forex. Trading order yìí ló máa fi yé wa bí a ṣe máa wọlé, bí a ṣe máa jáde. Tó di wípé a bẹ̀rẹ̀, ẹ ṣe kí ni? Ẹ ṣe mí láǹfààní kan. Ẹ bọwọ́ lu fídíò yìí, ẹ pín fídíò yìí, ẹ subscribe sí YouTube channel wa, ẹ tẹ̀lé wa ní orí platform yìí, a wà ní Facebook, Instagram, Twitter, Thread pẹ̀lú orúkọ ChartsEmpire Trading Academy. Báyìí ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú trading order nínú ọjà Forex, ìyẹn pàṣípàrọ̀ owó orílẹ̀-èdè. So à ń tẹ̀síwájú, a wá ní nǹkan tá à ń pè ní trading order. Trading order. Trading order yìí túmọ̀ sí wípé ọ̀nà tí mo lè gbà láti lè fi ṣe káràkátà. Báwo ni mo ṣe fẹ́ ra ọjà? Ṣé mo fẹ́ ra ọjà ní iye tí wọ́n ń tà á, àbí mo fẹ́ ná ọjà mi ò fẹ́ rà ní iye tí wọ́n ń tà á? Eléyìí ni à ń pè ní trading order. So a ní ọ̀nà méjì tó wà ní abẹ́ trading order. Àkọ́kọ́ ni market order, bá ṣe ń wò lójú screen, market order. Ìkejì òun ni pending order. Market order àti pending order òun ni ọ̀nà tí a ní tí a fi ń trade. So market order jẹ́ wípé iye tí ọjà yẹn jẹ́, bóyá a fẹ́ ra owó orílẹ̀-èdè kan, iye tí wọ́n wá ń tà á tàbí iye tí wọ́n ń rà á, a ò nájà rárá. Market order ó dàbí ìgbà tí a bá lọ sí ọjà, ká sọ wípé bóyá a fẹ́ lọ ra aṣọ, a wá débi ìsọ̀ àwọn ní aṣọ, wọ́n á pe aṣọ náà fún wa ní 300, a ò ná, a bá wọn argue, a kàn ní pé kó bá wa mú. Ìyẹn ni market order, tó túmọ̀ sí pé current market price, iye tí ó wà ó tẹ́ wa lọ́rùn, a ní ipa láti lè rà á, a dẹ̀ rà á bẹ́ẹ̀. Ìyẹn ni market order. Pending order yìí, pending order ní kejì. Eléyìí ló wá ń fún wa ní àǹfààní tàbí ká sọ pé orí ọ̀fẹ́ láti lè ná ọjà. Tí wọ́n bá pè fún wa ní 300, a fẹ́ rà á ní iye tó kéré sí 300. Ara nǹkan tó bí bid àti ask price òun nìyẹn. A fẹ́ ná ọjà pé mo lè rà á ní 300 o, bóyá tó bá wà ní 250, màá rà á. Tí owó ẹ̀ bá lọlẹ̀, tó bá ti ń tà ní 250, àkókò yẹn ni màá rà á. Tàbí mo fẹ́ ta ọjà mi, mo wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń tà ní owó tó kéré. Èmi wá ti wá gbọ́ wípé ọjà yìí máa jẹ́ nǹkan tí kò ní padà sí dáadáa ní ọjà, mo wá ta tọwọ́ mi. Mo fẹ́ kí àwọn yòókù ta tiwọn tán. Tí nǹkan bá dẹ̀ ti kéré tí àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ rí dáadáa lọ́jà, ó máa wọ́n. Àbí? So àkókò yẹn lèmi máa ṣe bẹ̀rẹ̀ sí ní wá ta tọ̀dọ̀ tèmi. Mo fẹ́ wá tà á ní owó tó tóbi. Ìyẹn ni pending order. So a ní pending order fún tí a bá fẹ́ rà, a dẹ̀ tún ní pending order fún tí a bá fẹ́ tà. So a ṣì máa gbé àwọn oríṣiríṣi pending order tó wà, a máa gbé wọn yẹ̀ wò. Ṣùgbọ́n first step ẹ̀kọ́ wa tí à ń kọ́, àkọ́kọ́ fẹ́ mọ̀ nípa bí ọjà Forex ṣe jẹ́, àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ẹ̀, òun nìkan tí à ń wò lọ́wọ́lọ́wọ́, àti bẹ̀rẹ̀ iṣẹ́ gangan. So eléyìí ni trading order èyí tí a ní. Tá bá wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trade, ibo la ti máa trade? Ṣé orí Facebook wa ni? Ṣé orí Instagram àbí orí TikTok láti fẹ́ lọ máa trade ni? Àbí ibo la ti fẹ́ máa. Níbí ni fídíò tó dá lé lórí trading order nínú ọjà Forex parí sí. A ti wá mọ̀ bí a ṣe ń lo trading order nínú ọjà Forex. A ti ń mọ̀ bí a ṣe ń rà, bí a ṣe ń tà pẹ̀lú trading order nínú ọjà Forex. Ṣùgbọ́n fídíò yóò ti parí síbí yìí. Nínú kíláàsì tó ń bọ̀, a máa gbé yẹ̀wò àwọn platform tí a máa lò láti lè ṣe rírà títà. Tí ó bá wù yín láti wo fídíò yìí lẹ́ẹ̀kan ṣo náà, ohun tẹ́ nílò láti ṣe ni pé kẹ́ lọ sí YouTube channel wa. Fídíò yìí wà
papọ̀ àkójọ papọ̀ sí ojú kan ní orí YouTube channel wa. Fún ẹ̀yin náà tí ó wù yín láti máa rí fídíò bẹ́lẹ̀ wò, ẹ tẹ̀lé wa ní orí profile yìí. A wà ní Facebook, a wà ní Instagram, a wà ní TikTok, a wà ní Thread. Fún ẹ̀yin tí ó wù yín láti darapọ̀ mọ́ iléèwé wa, a wà ní number 64 Mọ́kọ́lá Road ní ìlú Ìbàdàn. Fún ẹ̀yin tẹ́ ẹ sí ní ìlú Ìbàdàn tàbí tẹ́ ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Ó rọrùn láti gba ẹ̀kọ́ bí a ṣe ń ṣe rírà títà nínú ọjà Forex ní orí online class wa. Màá máa bá yín sọ̀rọ̀, ẹ máa gbọ́ mi, ẹ máa rí mi. Ẹ̀yin náà tún lè bá mi sọ̀rọ̀, màá máa gbọ́ yín, màá máa rí yín through webcam tí èmi àtẹ̀yin tí ẹ máa lò. Ẹ ṣé. Báyìí ẹ ká lọ wo fídíò tí ó dá lé lórí trading platform nínú ọjà Forex. Ẹ wò sàlẹ̀ fídíò yìí láti tẹ̀síwájú láti lọ wo kíláàsì tí ó wà níwájú. Ẹ ṣé.